ẹ wò mí dáadáa ṣé mo jọ dáadáa mi ò bá tàwàdà wá gbọ́ mi dáadáa dédé wa là ń sọ pé nàìjà ò dáa akégi nígbó tán àníkì ti dá akọ́mọ nímọ̀ ìṣirò kò mọ náà dá àtúkọ̀ wọn lábídí kò ṣe dáadáa àwọn tí kò kàwé lánàá àwọn náà dá àwọn tí kò kọ́ṣẹ́ mọṣẹ́ apá wọn ti dá wọ́n mú wọn lẹ́rú láyé àlòkù àdá rádaràdaràdaràdà bí èkú ìdá torí tí mo ṣe wà yìí mo mọ̀ tí mo what mi ò lè bọ́mọdé jókòó kí n máa play what àwọn tí kò fẹ́ràn mi ayé wọn ti worst àwọn tó ń bà mí jẹ́ orí wọn ti bust you know what mi ò láì gèdígèdí mo ṣe máa mú mọ́t mo ti gba Jésù ti pẹ́ ó yẹ kẹ́ lè trust ẹni bá robi sí mi ó máa rí kú e tó bá dẹ̀ wá rí kú e it is not my fault àwọn tó ń fẹjú mọ́ mi àwọn gan ni thug mi ò láì gèdígèdí mi ò dẹ̀ fẹ́ rust nàìjà ò rọrùn múra pápápá ó yá tẹpá mọ́ṣẹ́ kó lè rówó pa mo ṣiṣẹ́ ajé dókítì pupa mo sáré títí tí kí lè rówó pa ẹnìkan ní kí ìfowó tí mo pàjẹ́ pa mo ní láéláéláé mi ò kí sápà mo sáré lórí pápá mo sápásápá mo wá jajire bí olórí pípa. Alasafe Baba Yoruba ló tún gbé Alasafe.